Ìwé kejì ti Sámúẹ́lì orí kìíní láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ 17. Ó sì ṣe lẹ́yìn ikú Sáúlù, Dáfídì sì ti ibi ìparun àwọn ará Amálẹ́kì wọ̀. Dáfídì sì jókòó níjọ́ méjì ní Síklágì. Ó sì ṣe ní ijọ́ kẹta sì wò ó, ọkùnrin kan sì ti ibùdó wá láti ọ̀dọ̀ Sáúlù, aṣọ rẹ̀ sì fàya, erùpẹ̀ sì ń bẹ lé orí rẹ̀. Ó sì ṣe, nígbà tí òun sì dé ọ̀dọ̀ Dáfídì, ó wólẹ̀, ó sì tẹríba. Dáfídì sì bi léèrè pé, níbo ni ìwọ ti wá? Ó sì wí fún un pé, láti ibùdó Ísírẹ́lì ni èmi ti sá wá. Dáfídì sì tún bi léèrè wípé, ọ̀rọ̀ náà ti rí, èmi bẹ̀ ọ́, sọ fún mi. Òun sì dáhùn pé, àwọn ènìyàn náà sá lójú ìjà, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ènìyàn náà pẹ̀lú sì ṣubú, wọ́n sì kú, Sáúlù àti Jónátánì ọmọ rẹ̀ sì kú pẹ̀lú. Dáfídì sì bi ọmọdékùnrin náà tí ó sọ fún un léèrè pé, ìwọ ti ṣe mọ̀ pé Sáúlù àti Jónátánì ọmọ rẹ̀ kú? Ọmọdékùnrin náà tí ó sọ fún un wípé, bí èmi ti ṣe alábàápàdé lórí òkè Gíbóà, sì wò Sáúlù fi ara ti ọkọ rẹ̀, sì wò kẹ̀kẹ́ àti ẹlẹ́ṣin ń lépa rẹ̀ kíkan. Nígbà tí ó sì yí ojú wo ẹ̀yìn rẹ̀, tí ó sì rí mi, ó pè mí, èmi sì dá lóhùn pé èmi ni. Ó sì bi mí pé, ìwọ ta ni? Èmi sì dá lóhùn pé ará Amálẹ́kì ni èmi. Òun sì tún wí fún mi pé, dúró lé mi, èmi bẹ̀ ọ́ kí o sì pa mí, nítorí tí wàhálà bá mi, ẹ̀mí mi sì wà síbẹ̀. Èmi sì dúró lé e, mo sì pa á, nítorí tí ó dá mi lójú pé kò sì tún lè là mọ́ lẹ́yìn ìgbà tí ó ti ṣubú. Èmi sì mú adé tí ó wà lórí rẹ̀ àti ìbọ̀wọ̀ tí ó ń bẹ lé apá rẹ̀, èmi sì mú wọn wá ìyìn sọ́dọ̀ olúwa mi. Dáfídì sì di aṣọ rẹ̀ mú, ó sì fà wọ́n ya. Gbogbo àwọn ọkùnrin tí ó wà lọ́dọ̀ rẹ̀ sì ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Wọ́n sì ṣọ̀fọ̀, wọ́n sì sọkún, wọ́n sì gba àwẹ̀ títí di àṣálẹ́ fún Sáúlù àti fún Jónátánì ọmọ rẹ̀ àti fún àwọn ènìyàn olúwa àti fún ilé Ísírẹ́lì, nítorí pé wọ́n ti pa idà ṣubú. Dáfídì sì bi ọmọdékùnrin náà tí ó rò fún un wípé, níbo ni ìwọ ti wá? Òun sì dá lé ohùn pé, ọmọ àlejò kan ará Amálẹ́kì ni èmi ṣe. Dáfídì sì wí fún un pé, èé ti rí tí ìwọ kò fi bẹ̀rù láti na ọwọ́ rẹ láti fi pa ẹni àmì òróró olúwa? Dáfídì sì pe ọ̀kan nínú àwọn ọmọdékùnrin, ó sì wí pé, súnmọ́ kí o sì kọlù ú. Ó sì kọlù ú, òun sì kú. Dáfídì sì wí fún un pé, ẹ̀jẹ̀ rẹ̀ ń bẹ lé orí ara rẹ̀, nítorí pé ẹnu rẹ̀ lé ó fi jẹ́wọ́ pé èmi lé ó pa ẹni àmì òróró olúwa. Dáfídì sì fi orin ọ̀fọ̀ yìí ṣọ̀fọ̀ lórí Sáúlù àti lórí Jónátánì ọmọ rẹ̀. Ó sì pa àṣẹ láti kọ́ àwọn ọmọ Júdà ní ìlò ọ̀run wò ó, àti kọ sínú ìwé Jásérì. Ẹwà rẹ̀ Ísírẹ́lì lé apá lé òkè gíga rẹ̀, wo bí àwọn alágbára ti ṣubú. Ẹ má ṣe sọ ọ́ ní Gátì, ẹ má sì ṣe kókìkí rẹ̀ ní ìgboro Akeloni, kí àwọn ọmọbìnrin Fílístínì kí ó má bàa yọ̀, kí ọmọbìnrin àwọn aláìkọlà kí ó má bàa yọ̀. Ẹ̀yin òkè Gíbóà, kí ìrì kí ó má sí, àti kí òjò kí ó má rọ̀ sí yín, kí ẹ má sì ní oko ọrẹ ẹbọ, nítorí níbẹ̀ ni a gbé sọ asà àwọn alágbára nù, asà Sáúlù, bí ẹni pé a kò fi òróró yàn. Ọrùn Jónátánì kì í padà, àti idà Sáúlù kì í padà lásán, láì kán ẹ̀jẹ̀ àwọn tí a pa àti ọ̀rá àwọn alágbára. Sáúlù àti Jónátánì ní ìfẹ́ ni sí ara wọn, wọ́n sì dùn lé ọjọ́ ayé wọn àti ní ikú wọn. Wọn kò yá ara wọn, wọ́n yára ju idì lọ, wọ́n sì ní agbára ju kìnìún lọ. Ẹ̀yin ọmọbìnrin Ísírẹ́lì, ẹ sọkún lórí Sáúlù, tí ó fi aṣọ òdòdó àti ohun ọ̀ṣọ́ wọ̀nyí, tí ó fi ohun ọ̀ṣọ́ wúrà sí ara aṣọ yín. Wo bí àwọn alágbára ti ṣubú láàrin ogun. Jónátánì, ìwọ lé apá lé òkè gíga rẹ̀. Wàhálà bá mi nítorí rẹ Jónátánì, arákùnrin mi. Dídùn lọ́jọ́ ni ìwọ jẹ́ fún mi. Ìfẹ́ rẹ sí mi já sí ìyanu, ó ju ìfẹ́ obìnrin lọ. Wo bí àwọn alágbára ti ṣubú àti bí ohun ìjà ti ṣègbé.